èyí jẹ̀bà èyí jẹ kọ́kọ́rẹ́ o ọpẹ́ ló ń jẹ rẹ̀. ọpẹ́ ló ń jẹ rẹ̀. ọpẹ́ ló ń jẹ rẹ̀. èyí jẹ àmàlà èyí jẹ kọ́kọ́rẹ́ o ọpẹ́ ló ń jẹ rẹ̀. ọpẹ́ ló ń jẹ rẹ̀. ọpẹ́ ló ń jẹ rẹ̀. èyí jẹ àmàlà èyí jẹ kọ́kọ́rẹ́ o ọpẹ́ ló ń jẹ rẹ̀. tàbá tún wò ó tó bá dúró ní orí ẹsẹ̀ wá rí pé àlàáfíà tí Ọlọ́run fún ọ kò ṣeé kà kò ṣeé fi owó rà nígbà téèyàn wà nílé ìwòsàn tó ní kó ní kówó lọ kàlàáfíà ò dé ẹni tó kó gbogbo owó ilé ayé jọ pátápátá tó ń gbàdúrà pé kí owó yìí lọ kàlàáfíà dé ọba tó fún ọ ní àlàáfíà ọba tó sùn tó jí ní àlàáfíà tó tún lè rìn káàkiri ní àlàáfíà tí mọ́tò ò kọlù ọ́ tọ́kadà ò gbé ẹ ṣubú márùn òkun ẹlẹ́sẹ̀ orin òòrànì fẹsẹ̀ sí òòrànì fẹsẹ̀ kọ́ ó lọ láyọ̀ ó padà láyọ̀ látọ̀sẹ̀ tó ti kọjá ogun gbàmígbàmí kò ṣẹlẹ̀ nínú ilé ẹ ó yá gba àdúrà ọpẹ́ lẹ́ẹ̀kan sí i. Kí ni ó wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ òye. Kí ni ó wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ òye. Ọ̀run ọ̀run ó wáyé kú fún o. Jésù Olúwa wa ọkàn mi yọ nínú Olúwa torí ló jẹ́ iye fún mi. Òun rẹ̀ dúdú kọ́ láti gbọ́ adúlé láti rojú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Nínú Olúwa. Èmi yọ̀ nínú rẹ̀. Gbàgbọ́dọ̀ láti ayọ̀dọ̀ ọmọ mi. Torí èmi yọ̀ nínú rẹ̀. Ọba tó ń fi ayọ̀ kúnnù gbogbo wa lẹ́yọ kọ̀ọ̀kan ọba tí kò jẹ́ ká rógun ìbànújẹ́ kò jẹ́ ká gbòkú ọmọ wa sí kò jẹ́ ká rógun ìdádúró kò jẹ́ ká jẹ tàbí ká má jẹ tòní ọba tó ń pèsè fún ẹnì kọ̀ọ̀kan wa ó yá gba àdúrà ọpẹ́ lẹ́ẹ̀kan sí. Ohun ayé kú fún ògo rẹ̀. Ohun ayé kú fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kú fún ògo rẹ̀. Kí ni ó wá ṣe mí tí n ò nílò máa júbà rẹ̀ òye. Ọ̀run ọ̀run ohun ayé. Àwọn ìràwọ̀ kíkí ògo rẹ̀. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run ẹ̀ṣẹ̀ èyí tó lè mú wa kùnà ògo Ọlọ́run lọ́jọ́ tòní k'Ọlọ́run kó dáríjì wá
èyí tá a dá tí a mọ̀ àti èyí tí a kò mọ̀ kọ́lọ́hún kó dáríjì wá èyí tó sún wa dá àti èyí tí a sún ènìyàn dá ẹ̀ṣẹ̀ ìbábá ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ ẹ̀ṣẹ̀ ìwòkiwò ìsọkúsọ ìrìnkìrìn ìjẹkújẹ kọ́lọ́hún kó dáríjì wá àdúrà. Ìdáríjẹ̀ṣẹ̀ mo tọrọ, ìdáríjẹ̀ṣẹ̀ la tọrọ. Bàbá mímọ́, ọmọ mímọ́, ó wá dáríjẹ̀ jì wá. Jésù Olúwa wa. Àmín. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Olúwa sọ̀kalẹ̀ sínú ilé ìjọsìn yìí lónìí, wá ya bíbá yìí sí mímọ́, wá ya àyíká wa sí mímọ́, èyí tá a máa ṣe lónìí má jò dẹ́dà lẹ́bi fún wa, ó yá àdúrà. Sọ̀kalẹ̀ wá Ọlọ́run wa, sọ̀kalẹ̀ wá Ọlọ́run, sọ̀kalẹ̀ wá Ọlọ́run wa. Wá sáré wá, wá ṣèyanu. Sọ̀kalẹ̀ wá Ọlọ́run, sọ̀kalẹ̀ wá Ọlọ́run, sọ̀kalẹ̀ wá Ọlọ́run, wá sáré wá. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, a ti ń wọ ọdún tuntun lé ọ̀kọ̀ọ̀kan. Ẹ̀mí tó ń wọ ọdún tuntun tí kò sì ní rí. Ẹ̀mí tó ń ṣe nǹkan ayọ̀ tọ́jú ayọ̀ yẹn tí kò sì ní dé bá. Ẹ̀mí tó ń pinnu ìpinnu ayọ̀ tí kò sì ní lọ́jú ayọ̀ náà. Kí Ọlọ́run kó bá wí lọ́jọ́ tòní, ó yẹ àdúrà. Lálàá mi nílé ayé o, Èdùmàrè jẹ́ lẹ́nu ọpẹ́. Kéèyàn tún gbógo já ojú rí, béèyàn bá lọ́la ẹ̀bí lèrè. Pé báwo ni ìsàlẹ̀ ọ̀rọ̀ ẹnu wọn bọ́? Lálàá mi nílé ayé o, Èdùmàrè jẹ́ lẹ́nu ọpẹ́. Gbogbo ohun tó dá dáradára ni, ṣùgbọ́n tibitire òun làdálé àjẹ. Ẹ̀dá kan ṣe làálàá láyé mi, àti lọ àti bọ̀ mi láyé òun Jésù jẹ́. Jésù Olúwa wa. Mo ní ẹ̀mí tó ń pinnu ìpinnu ayọ̀, tó wò lọ́kàn rẹ̀ wípé ọjọ́ ayọ̀ mi fẹ́ dé, tí kò sì ní di ọjọ́ náà, àbí tí kò ní rí ọjọ́ náà, àbí tí ìdíwọ́ àti ìdènà máa dé bá ọjọ́ náà. K'Olúwa kó jọ nínú àánú ẹ̀ kó wo tọ́jú òtòní kó fi bẹ́ẹ̀ ní ìwí níwájú wa. Gbogbo ẹ̀mí kẹ́mí tó lè fẹ́ dènà eré ayé oníkálukú wa, k'Olúwa kó bá wí lọ́jọ́ tòní, ó yẹ àdúrà. Lálàá mi nílé ayé o, bàbá jẹ́ lẹ́nu ọpẹ́ o. Lálàá mi nílé ayé o, Èdùmàrè jẹ́ lẹ́nu ọpẹ́. Lálàá mi nílé ayé o, bàbá jẹ́ lẹ́nu ọpẹ́ o. Lálàá mi nílé ayé o, Èdùmàrè.
ṣiṣẹ́ kékeré kárẹ́rẹ́ tó pọ̀ rẹpẹtẹ bàbá jẹ́ lẹ́nu ọ̀pẹ láyé lálá mi nílé ayé ìdùmarè. àti náà ti bọ̀ mí bá bọ́dọ̀ wọn rẹ̀ o kékeré tó pọ̀ nílé ayé tí mo wá bàbá o lálá mi ayé ìdùmarè. má jẹ́ ń ṣiṣẹ́ bí àkúrà o. Jésù Olúwa wa. Ẹ ṣílẹ̀kùn fáwọn tó wọ́n ta ẹ̀kan wọlé wa. Mo sọ fún wa ní last week. Mo náà mọ ọmọ kan fẹ́ ṣèyàwó. Ṣùgbọ́n èmi tí kò ní jẹ́ kó ṣèyàwó yẹn ẹ̀mí yẹn bàlẹ̀. Ọjọ́ Monday tó kọjá ìyá lọ síbẹ̀ mo ti mìíràn kí n máa sọ fún wa nítorí pé kí ni ká lè kẹ́kọ̀ọ́. A lọ síbẹ̀ o mo béèrè lọ́wọ́ àwọn ìyá wa níjẹjọ mo ní tí ìkọ́ báyìí bá ṣẹlẹ̀ gbogbo wọn ń tàka sórí wọn ní kò ní ṣẹlẹ̀ sáwọn lóòótọ́ mi ò gbàdúrà kó ṣẹlẹ̀ sí yìí ṣùgbọ́n tẹ bá kọ́ ọmọ yìí ni bí ènìyàn bá kọ́ ọmọ ẹ̀ a rí ẹ̀kọ́ tó kọ́ lára ọmọ yẹn nígbà tó ọmọ yẹn bá dàgbà. ẹ̀mí sẹ́ tó máa ń bá ilé ayàn jẹ́ ẹ̀mí tí kì í jẹ́ kí ènìyàn sórí ire láyé ẹ̀mí tó máa ń dùbúrẹ́ ènìyàn ẹ̀mí tó máa ń gba ire lọ́wọ́ ènìyàn. Kólúwa bá wí fún mi lọ́jọ́ tó lóyá sọ́ọ̀dì àdúrà lẹ́ẹ̀kan sí. wàá bá mi parẹ́ o jọ̀wọ́ o Jésù gbogbo àmì Sátánì nínú ayé mi káyé má ṣe gbogbo lórí ọ̀rọ̀ mi. Ẹ̀jẹ̀ rẹ̀ bá mi parẹ́. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. A lọ síbẹ̀ ń jọ Monday. Gbàtà débẹ̀ ń jọ Monday. Ọkọ ìyàwó tẹ̀lé wa. Wọ́n tẹ̀ wá gbé mi lọ́fíìsì ni nígbà tá a máa lọ. Adébẹ̀ ní nǹkan bíi 1 o'clock. Abáyà ìyá ìyàwó àti bàbá ìyàwó ilé. Abáná lẹ́tà tí wọ́n pé àṣeyàwó mọ́ wọ́n kọ́kọ́ dákú a ní ẹ má dákú ẹ̀kọ́ tẹ kọ́ mọ́ yìí òun lẹ fẹ́ gbàdé ni ẹ ṣílẹ̀kùn báwọn tó máa tàn yẹn kan wọlé tí Yorùbá wọn tàn ni ẹ ṣílẹ̀kùn fún wọn kan wọlé wọ́n bá pè ìyàwó jáde ìyàwó náà bá jáde tòótọ́ ọkọ jókòó. Wọ́n ní kí ló dé tá a ṣèyàwó mọ́ ọkọ bá tẹnu bọ̀rọ̀. Obìnrin ẹyẹ ọ̀dọ́ wọ̀nyí ọkọ bá rojọ́ kó tó rojọ́ délẹ̀ mo ti dìde ojú ti tì mí. Nígbà tí ọkọ gbalé tó ní kíyàwó wá báwọn ṣe nǹkan níbẹ̀ tó lọ síbi iṣẹ́ tó dẹ̀ wá mú nǹkan lé tó bá ọkùnrin nínú ilé kí lẹ́kùn kó fẹ́ ṣẹlẹ̀. ẹ̀yin ọkùnrin bójú ẹ̀yin ni ṣe máa lè ṣe ẹ má ṣe ìyàwó yẹn mo sọ ní last week ẹ sọ pọkùnrin yẹn ni ò dáa ọmọkùnrin yẹn ti wà lamẹ́ríkà báyìí ó ti bínú lọ sí Amẹ́ríkà ó wà lamẹ́ríkà bá ti sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí
mo ní ẹ̀mí tó ń ba ire ayọ̀ jẹ́, ẹ̀mí tó ń gba ire ayé ènìyàn lọ́wọ́ ènìyàn, ẹ̀mí tí kì í jẹ́ kọ́jú ayọ̀ kó wá sí ìmúṣẹ. Olúwa bá wí fún mi lọ́jọ́ òtò lóyè tó di àdúrà. bó bá rí lókùnkùn kò lè mọ̀ àfọ́jú ni, bó bá jẹun eléra kò lè mọ̀ àfọ́jú ni, bó bá rọ́kọ tó rẹwà o kò lè mọ̀ rárá. Òkùnkùn ọ̀dà má sọ mí sókùnkùn ọ̀sán Elédùà. Má jẹ́ ṣìṣe láyé tí mo wá, má jẹ́ ṣìṣe láyé tí mo wá o. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Nǹkan tó bá ṣojú mi mi ò ní sọ. Nǹkan tó bá ṣẹlẹ̀ lójú mi mi ò ní sọ. Ojoojúmọ́ nìyẹn máa ń kẹ́kọ̀ọ́, kò ṣẹlẹ̀ lójú mi rí, mo kẹ́kọ̀ọ́ yẹn. Ẹ̀mí àṣìṣe, ẹ̀mí tó máa ń mú ènìyàn ṣìṣe, nítorí gbogbo ẹ̀ náà kì í ṣe pé bóyá pé ó máa ń wù èèyàn kó ṣe é, ṣùgbọ́n àwọn ẹ̀mí kan wà tí kì í kẹ́ kí ènìyàn kó tẹ ènìyàn lọ́wọ́. Ẹ̀mí àṣìṣe, ẹ̀mí tó máa ń múni ṣìṣe. Olúwa bá wí fún mi lọ́jọ́ òtò ló yá tó di àdúrà. Tètè bá mi dá sí i, sọ̀rọ̀ mi dayọ̀ o. Jésù Olúwa wa. Bàbá tọ́mọ ẹ fẹ́ ṣe WAEC àbí tọ́mọ ẹ fẹ́ wọ yunifásitì, tó ti ń retí pé òun máa gba owó, tó gba owó tán, kàkà tó yẹ kó lọ sanwó WAEC ọmọ àbí kó lọ sanwó ọmọ yunifásitì, ọ̀dọ̀ obìnrin ló yà sí àbílẹ̀ ọtí. Àbí obìnrin tó kó owó tó yẹ kí ọmọ ẹ̀ kó fi ṣoríire láyé, tó kó lórí aṣọ àbí tó kókó lórí góòlù, tó kì í ṣàṣìṣe nìyẹn. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run lọ́jọ́ tòní, ẹ̀mí àṣìṣe, ẹ̀mí tó máa ń mú ènìyàn ṣìṣe, Olúwa gbé ìfòmí dá lọ́jọ́ tòní yá tó di àdúrà. Tètè bá mi dá sí i, sọ̀rọ̀ mi dayọ̀. Má jẹ́ kí tèmi ṣòro lọ́dọ̀ rẹ Ọlọ́run mi, ṣíjú àánú wò mí o, sọ̀rọ̀ mi dayọ̀. Má jẹ́ ṣiṣẹ́ Olúọ̀run bàbá, ẹ̀bẹ̀ ni mo bẹ̀, dákun má jẹ́ ṣiṣẹ́ o. Àṣìṣe kì í bọ́jọ́, àṣìṣe kì í bóṣù, kémi má ṣe ṣiṣẹ́ o. Tètè bá mi dá sí i, sọ̀rọ̀ mi dayọ̀. Má jẹ́ kí tèmi ṣòro lọ́dọ̀ rẹ Ọlọ́run mi, ṣíjú àánú wò mí o, tètè bá mi dá sí i. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, ẹ̀mí tó máa ń tú àṣírí ọ̀tá, ẹ̀mí tó jẹ́ wípé
èèyàn fi mọ̀ wípé ọ̀tá ni lágbájá yìí jẹ́ sí mi. ọ̀rẹ́ mi wà ọ̀tá ni, ọ̀tá mi dẹ̀ wà ọ̀rẹ́ èèyàn ni. ẹni téèyàn sọ wípé ọ̀tá ni ó lè jó òun lọ́rẹ́ ènìyàn. ṣùgbọ́n èmi tó máa ń tọ́ ènìyàn sọ́nà, tó máa ń jẹ́ kí ènìyàn mọ ẹni téèyàn ń sá fún tó ń dúró dè, kóluwa kó jọ kó gbé wọ̀ mí ó yá àdúrà. wá wáyé o lẹ́yìn bọ́ o lẹ́yìn wá wáyé lẹ́yìn wá wáyé o wá wáyé o. lẹ́yìn wá wáyé lẹ́yìn wá wáyé o lẹ́yìn wá wáyé o lẹ́yìn bọ́ o. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run ọdún tí ń bọ̀ gbogbo tá a máa fi ṣe ọdún náà kọ́lọ́run kó pèsè fún wa. Lánàá kó sọ fún Ọlọ́run kó béèrè fún nǹkan tó bá ń fẹ́ lọ́wọ́ Ọlọ́run ní wákàtí yóò yá àdúrà. Orí mi mú mi já gbangba, mú mi débi ayọ̀ mi, mú mi débi ògo mi o, kì má ṣẹ̀rù ayé mọ́. Tó bá fún mi lówó máa ṣọpẹ́, tó bá dá mi lọ́lá máa ṣọpẹ́. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká fi ìjọ yìí lé Ọlọ́run lọ́wọ́ ní wákàtí. Ìjọ yóò gbọ́dọ̀ túká, kò gbọ́dọ̀ di ahoro. Orúkọ ìjọ yìí láti máa lọ láti pálé ipá, láti ṣẹ́gun dé ìṣẹ́gun ó yá àdúrà. Jésù Olúwa wa. Gba gbogbo ògo lórí mi nínú ọlá rẹ̀, aráyé kò lè bá òpin o nínú ògo rẹ̀. Gba gbogbo ògo lórí mi nínú ọlá rẹ̀, aráyé kò lè bá òpin o nínú ògo rẹ̀. Gba gbogbo ògo lórí mi nínú ọlá rẹ̀, aráyé kò lè bá òpin o nínú ògo rẹ̀. Gba gbogbo ògo lórí mi nínú ọlá rẹ̀, aráyé kò lè bá òpin o nínú ògo rẹ̀. Orúkọ Jésù. Ọba tí kò gbowó, ọba tí kò gbòbì, ọba tí kò gbohùnkóhun ní ọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa, ọba tó fún wa ní àlàáfíà, ọba tó fún wa ní ẹ̀mí gígùn, ọba tí kò jẹ́ ká ṣẹ́kù, kò jẹ́ kóhunkóhun ó ṣe wá. Bàbá
kábíyèsí olódùmarè olúwa gbọ́ ọpẹ́ wa ọlọ́run gba yín wa amọ́pẹ́ wa lọ́jọ́ tòní gẹ́gẹ́ bí a ṣe máa ń mú wa lọ́jọ́ sunday nìyẹn tẹ̀sí tẹ́wọ́ tẹ̀ ń gbà á ọpẹ́ tọjọ́ tòní má jẹ́ ó dìkọ̀ sílẹ̀ bẹ́ẹ̀ ṣe gbọ́pẹ́ noa lẹ́yìn ìkún omi olúwa gbọ́ ọpẹ́ wa lọ́jọ́ tòní bẹ́ẹ̀ ṣe gbọ́pẹ́ jésù kristu olúwa wa lórí igi àgbélébùú olúwa gbọ́ ọpẹ́ wa lọ́jọ́ tòní ohun ọpẹ́ wa má jẹ́ ó kan má jẹ́ àdúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣé o ti ṣe tiwa láṣẹ pé olúwa dáríjì wá ọlọ́run dáríjì wá gbogbo ẹ̀ṣẹ̀ tí a ti dá èyí tí a sẹ́nìyàn dá èyí tí wọ́n sún wa dá ẹ̀ṣẹ̀ ìbábá ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ ẹ̀ṣẹ̀ ìsọkúsọ èròkèrò ìrìnkìrìn ìjẹkújẹ ní orúkọ jésù dáríjì wá fàwé ẹ̀ṣẹ̀ wa yá ẹ̀ṣẹ̀ má jẹ́ ó dènà ire wa ẹ̀ṣẹ̀ má jẹ́ ó dènà ìbùkún wa ẹ̀ṣẹ̀ má jẹ́ ó dènà ayọ̀ wa ẹ̀ṣẹ̀ má jẹ́ ó fàfàkùfà sínú ayé wa gbọ́ àdúrà yà wá sí mímọ́ ìyanu ilé yìí sí mímọ́ àyíká àtàyídà olúwa yà sí mímọ́ àwọn tó ń bọ̀ lọ́nà olúwa yà wọ́n sí mímọ́ sẹ́kọ́ndébíláyọ̀ àti àlàáfíà iṣẹ́ ìsìn wa tọ́jọ́ tòní olúwa bá wa lọ́wọ́ níbẹ̀ má jà á ṣiṣẹ́ má jà á ṣilẹ̀tẹ̀ ohun tá ẹ̀mí tó ń bà lé ènìyàn tó fi ń ṣiṣẹ́ tó fi ń ṣìwàwò ní orúkọ jésù má jẹ́ ó bà lé wa ẹ̀mí burúkú ni tí ènìyàn fi nírò pé ohun tó dá ń bọ̀ ní lọ́nà tí ènìyàn fi ń ríre níwájú tí kì í jẹ́ kí ire náà kó tẹ ènìyàn lọ́wọ́ ní orúkọ jésù olúwa bá wí lọ́jọ́ tòní gbogbo ẹ̀mí àlébù olúwa bá wí lọ́jọ́ tòní ẹ̀mí burúkú tí ń ṣe ẹ̀mí èṣù tí máa ń ti ènìyàn gbọ́ngbọ́n tí ń ti ènìyàn síbi tí kò dáa olúwa bì í sẹ́yìn lọ́jọ́ tòní olúwa fà wá sókè olúwa fà wá sókè olúwa fà wá sókè lọ́jọ́ tòní olúwa mú wa ga olúwa gbé wa sókè má jẹ́ á padà sẹ́yìn mọ́ gbogbo bí tí ire wa bá wà èyí tí ayé ti gbà lọ èyí tó sì ń bọ̀ lọ́nà èyí tá ti fúnra wa tá ti tì dànù olúwa jọ̀ọ́ tẹ̀ wá lọ́wọ́ mo ní nínú ọdún yìí ẹnìkankan ní wa ò ní sunkún wàhálà àti ìdààmú kò ní wọlé jẹ ẹnìkankan wá ayọ̀ ní gbénú àgọ́ olódodo ayọ̀ ní gbénú ọmọ Ọlọ́run gbogbo ọmọ ìrìn pátápátá èyí tó wà níbí èyí tó wà ní Nàìjíríà àti èyí tó wà lókè òkun gbogbo ibikíbi tó ọmọ ìrìn bá wà pátápátá lórílẹ̀‐èdè àgbáyé ayọ̀ kó máa gbénú àgọ́ wọn a ò ní fẹ́ kó sọdún mo ní a ò ní fẹ́ kó sọdún ijó ayọ̀ ìbùkún ọlá àti ọlà òun la máa fi sọdún tó ń bọ̀ yìí nínú ọdún tuntun tó ń bọ̀ àní lójú ẹkún àní lẹ́lẹ̀kẹ́ òṣè olúwa tó ṣọ́ wa tayọ ọdún yìí a tún ṣọ́ wa tayọ ọdún tó ń bọ̀ bákan náà àní sìnkú nínú ìjọ yìí gbogbo àwọn àgbààgbà pátápátá olúwa kó bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn kó dàgbà kó darúgbó àní sìnkú èwe àní sìnkú ọmọdé àní péjọba àwọn sìnkú lọ́dún yìí olúwa kó gbọ́ bẹ́ẹ̀ kó mú lọ sílé àṣẹ ẹni tó olúwa gbèjọ yìí kalẹ̀ lé lọ́wọ́ ẹni tó olúwa ọ̀pá ìjọ yìí lé lọ́wọ́ ọ̀pá náà má jò ṣẹ́ mọ́ wọn lọ́wọ́
mo ti ń nà jẹ́ kó máa nà wọ́n ti ń ka Olúwa máa bá wọn ka ohun tó bá dè láyé bá wọn dè lọ́run ohun tó bá tú láyé bá wọn tú ní ọ̀run má jẹ́ fojú sọ́gbọ́n ẹnì kọ̀ọ̀kan wá bọ́ àdúrà tí ó ní ṣe tiwa láṣẹ pé kí a lè máa dúpẹ́ kí a lè máa yìn yín a ó máa fògo fún orúkọ yín Jésù Olúwa wa. Ẹ kí hallelujah.